lè yé a. Àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀. Wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò Monday, you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 7 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803 629 7770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe. Everlasting Father, Bàbá ayérayé, I am that I am, èmi ni tí ń jẹ́ èmi ni, the beginning and the end. ìbẹ̀rẹ̀ àti òpin. We thank you this morning A dúpẹ́ lọ́wọ́ yín lówùrọ̀ that before we are here, wípé ká tilẹ̀ tó débí you are already here. lẹ́yìn tí wà níbí. You have already positioned all the agents in the strategic Ẹ places ti mú gbogbo àwọn áńgẹ́lì wà ní ipò tí ó tọ́ in order to bound the strong man in our life. láti lè gbé ọkùnrin alágbára nìdè nínú ayé wa. Thou be exalted in the name of Jesus. Kí orúkọ yín di gbígbé ga lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, Bí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ mánà láti ọ̀run, every uninvited spirit gbogbo ẹ̀mí tá ò fìwé pè be bound forever in the name of Jesus. ẹ wà lórí ìdè títí láé lórúkọ Jésù. Holy Spirit, Ẹ̀mí mímọ́, speak to us. ẹ bá wa sọ̀rọ̀. Let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. Don't you know that every day Satan is working vigorously, Bóyá ìwọ ò mọ̀ pé lójoojúmọ́ ni Sátánì ṣiṣẹ́ rẹ̀ takuntakun. drawing many people to his own kingdom? Tí ó sì ń fa ọ̀pọ̀lọpọ̀ wá sínú ìjọba tirẹ̀. He doesn't sleep Ó kì í sùn every day gbogbo ọjọ́ with stick, pẹ̀lú igi lọ́wọ́ rẹ̀, big one. pẹ̀lú kùmọ̀. This one, boom. A kàn mọ́ wọn lórí gbì. Ìyẹn á To the pẹ́ pẹ́pẹ́pẹ́. Before you get to the hospital, Kí ó tó dé ọsibítù, the man or the one has already gone. ó ti kú Every day. lójoojúmọ́. Even the Boko Haram people are talking about today, Boko Haram tí àwọn èèyàn ń sọ nípa rẹ̀ lónìí. all this thing emanated from Satan's kingdom. Gbogbo àwọn kan wọ̀nyí ọ̀dọ̀ Sátánì nínú ìjọba rẹ̀ ló ti wá. To bring more people to his own kingdom. Láti lè kó ọ̀pọ̀lọpọ̀ èrò wá sí ìjọba tirẹ̀. Anytime that Satan discovered that the word of God is coming out with power, with force, Kùgbà tó bá rí wípé ọ̀rọ̀ Ọlọ́run fagbára jáde wá, he will not happy. Oh. inú rẹ̀ kì í dùn. Satan is not happy now Inú Sátánì kò dùn báyìí. because I'm hitting the inner part of his body. Nítorí pé mò ń kàn ní ìkúùkù nínú báyìí. Hallelujah. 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 He's a killer. He's a devourer. Apanirun ni, ajẹnirun ni. Can devour your life at any time Ó lè jayé nirun. because he's looking for whom he will devour, Nítorí pé níṣe ló wá ẹni tí ó jẹrun and kiri. he wanted to take it to his own kingdom. Òun sì fẹ́ fa ẹni náà lọ sí ìjọba tirẹ̀. Let me tell you one thing. Jẹ́ wá sàn kan fún ọ. Satan's kingdom. Sátánì ní ìjọba Satan's kingdom now. ìjọba ti Sátánì. People are rushing to that place Àwọn èèyàn túyáyá lọ́bẹ̀ ní. every day. Lójoojúmọ́. Every day. Lójoojúmọ́. These are the reason why all the pastors, the prophets, the teachers must be very, very careful. Ìdí rèé tí gbogbo olùṣọ́àgùntàn àwọn wòlíì gbúdọ̀ kíyèsára gidi gan. They must work very well Kí wọ́n ṣiṣẹ́ takuntakun. and make sure that all their members get to heaven, Kán rí dájú pé gbogbo ọmọ ìjọ wọn dé ọ̀run. because Satan is very, very aggressive. Nítorí pé Sátánì ó múṣẹ́ ṣe o. He's working every day. Ó ń ṣiṣẹ́ lọ́jọọjọ́. His eyes is like this. Bẹ́ẹ̀
bẹ́ẹ̀ ni ojú rẹ̀ ń lọ káàkiri. He's not happy. Inú rẹ̀ ò dùn. He's not happy. Inú rẹ̀ ò dùn. He's not happy with all pastors. bẹ́ẹ̀ ni inú rẹ̀ kò dùn sí gbogbo olùṣọ́àgùtàn. All pastors, prophets. gbogbo wòlíì, gbogbo olùṣọ́àgùtàn. Those who are still with God. ìyẹn àwọn tó sì wà pẹ̀lú ọlọ́run. Those who are still with God. àwọn ẹni tó wà pẹ̀lú ọlọ́run. Satan is not happy about them. inú sàtánì ò dùn sí wọn. If you go to YouTube now, tẹ́ bá lọ sórí YouTube báyìí. YouTube, lórí YouTube. you will see so many things. ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbẹ̀. Pastor fighting pastor. ẹ ra àwọn olùṣọ́àgùtàn tán bára wa jà níbẹ̀. What's all this? kí ni ìtumọ̀ èyí? What's all this? kí ni ìtumọ̀ èyí? Is it the work that God has commissioned into our hands? ṣé iṣẹ́ tọ́lọ́ ń gbélé wa lọ́wọ́ nìyẹn? What can sign us if a pastor is not doing well? The judgment is with God. kí wá ló God will kàn judge ọ́ him. bí olùṣọ́àgùtàn kan ò bá ṣe dáadáa ìdájọ́ rẹ̀ ó ń bẹ lọ́dọ̀ ọlọ́run. Why are we judging ourselves? èé ṣe táwa ń ṣèdájọ́ ara wa. The real word that God has commissioned into our hands was abandoned. iṣẹ́ gangan tọ́lọ́ ń gbélé wa lọ́wọ́ àti jùúlẹ̀. Abandoned. àti jùúlẹ̀. And all these things emanated from Satan's kingdom. gbogbo àwọn àyíníke wọ̀nyí ọ̀dọ̀ sàtánì ló sì ti wá. Satan wanted to render Bible useless. níṣẹ́ ni sàtánì fẹ́ kí bíbélì kó di akúrẹ̀tẹ̀. He doesn't want to hear the name of Jesus Kò fẹ́ anymore. gbọ́ orúkọ jésù mọ́. How can we do it? bóò ní ká ti ṣe. They have cancers. wọ́n ní ẹgbẹ́ wọn. They will sit down. wọ́n á jókòó. What's the next thing now? kí ni ó kàn láti ṣe báyìí? How can we win more soul? bóò láti lè jèrè ọkàn sí. But all these pastors, gbogbo àwọn olùṣọ́àgùtàn wọ̀nyí. let's begin to send our agent to them. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí rán aṣojú wa sí wọn. Let them begin to fight each other. ká bẹ̀rẹ̀ sí bára wọn jà. Let them begin to talk all these inflammatory statements against ká themselves. má bẹ̀rẹ̀ sí sọkùngbákùngbé ọ̀rọ̀ síra wọn. Let them start doing that. ká bẹ̀rẹ̀ sí ní ṣe yìí. By the time they started all these inflammatory statements, nígbà tó bá bẹ̀rẹ̀ sí sọkùngbákùngbé Against síra each wọn other. síra wọn. yes, people will be laughing. bẹ́ẹ̀ ni àwọn ènìyàn á wá máa. They'll be laughing. àwọn èèyàn á máa fi wọ́n ṣẹlẹ́yà. Yes, good. bẹ́ẹ̀ ni ó dáa bẹ́ẹ̀. No pastor again. kò sí olùṣàgùtàn No gidi mọ́. prophet again. kò sí wòlíì gidi mọ́. No teacher kò tiẹ̀ again. sólùkọ́ gidi mọ́. This emanated from Satan's kingdom. èyí sì ṣẹ̀ wá látọ̀dọ̀ sàtánì. We are approaching the end of the world. à ń súnmọ́ òpin ayé. We are approaching the end of the world. à ń súnmọ́ òpin ayé. If you see what is going on right now, tẹ́ ẹ bá wo ohun tó ń lọ lọ́wọ́. people don't respect pastor anymore. àwọn èèyàn ò bọlá fún olùṣàgùtàn mọ́. No more prophets. kò sí wòlíì mọ́ lójú wọn. They look down on men and women of God. wọ́n á fojú tẹ́ńbẹ́lẹ́ wo àwọn ikọ̀ Why? náà. èrèdí. Why? èrèdí. Because some of them are intruders. nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn alásáwọ̀ ni wọ́n. Intruders. alásáwọ̀. They were trying to pollute the word of God. níṣẹ́ náà fẹ́ àmúlùmárà ọ̀rọ̀ ọlọ́run. We call them intruders. a pè wọ́n ní àsáwọ̀. Emanated from Satan's kingdom. ìjọba sàtánì náà sì ti ṣẹ̀ wá. They will put on their garment like this. àwọn náà gbé aṣọ àdúrà wọn wọ̀ bí èyí. Yes, they begin to talk. wọ́n á bẹ̀rẹ̀ sí í sọ tiwọn. Satan is looking for whom he will devour. sàtánì wá ẹni tí yóò parun. I don't know why you are running hectare and scatter. ní ìwà ọmọ tí ìwọ náà wá ń wá kiri kíjokíjo. You are a child of God. ọmọ ọlọ́run lè wọ́n ṣe. When you have problem that beyond your own capacity, tó o bá ní ìṣòro Or kan tó ju capability. agbára rẹ lọ. go into fasting and prayer. wọnú àwẹ̀ àtàdúrà. Go into fasting and prayer. wọnú àwẹ̀ àtàdúrà. Talk to God. bá ọlọ́run sọ̀rọ̀. He will answer you. yóò dá ọ lóhùn. Talk to him. bá sọ̀rọ̀. He's your father. bàbá rẹ ní ṣe. I'm not saying that you should not go and see prophet or see a man of God, but nowadays very, very dangerous because of the intruders. You won't know who's who again. mi ò sọ pé kó o má lọ sọ́dọ̀ olùṣọ́àgùtàn tàbí lọ sọ́dọ̀ wòlíì gbàdúrà o ṣùgbọ́n ohun tí mo sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ lé ní aláṣáwọ̀ ni wọ́n nítorí pé a ti wà ní ìgbẹ̀yìn ayé. You need to pray very well before you go and see a man of God. torí náà o nílò láti gbàdúrà gidi gan kó o tó lọ yọjú sí ìránṣẹ́ ọlọ́run They will kankan. just put on garment. wọ́n á kàn gbé aṣọ àdúrà wọ̀ náà ni. You think that they are prophet of God. wàá rò pé wòlíì ọlọ́run ni wọ́n. They are prophet of Baal. níṣẹ́ náà jẹ́ wòlíì báàlì. Be careful. They can destroy your life. They can bastardize your life. sọ́ra gidi torí pé wọ́n lè báyé rẹ jẹ́. Be careful.
ṣọ́ra gan. They are being sent by the strong man called Satan. ẹni tó rán wọn jáde lọkùnrin alágbára ni tí a pè ní Sátánì. Seeking for whom he will devour and destroy their souls òun wá ẹni tí ó pa jẹ tí ó pa ọkàn wọn run. in the lake of fire forever. tí ó pa ọkàn wọn run nínú iná Iná ọ̀run àjókù. àpáàdì àjò òkú títí láéláé. Now, joke. àjò òkú iná títí láéláé. You have to fight this battle to the end o nílò láti ja ìjà yìí kò já dópin. without looking back. kó o má wẹ̀yìn wo. Anything that Satan is, giving to you or to attack you, ohun tí Sátánì bá ń jù sí ọ tàbí tó fi ń dojú ìjà kọ. I too am a strong man ìwọ náà sọ wípé alágbára lèmi in the náà hand of God. ní ọwọ́ Ọlọ́run. You don't look back. má wẹ̀yìn wò. You don't look má rear. wẹ̀gbẹ́. Face him squarely ẹnikẹ́ dojú kọ and it láì will run away. yóò sì sá fún ọ. Kò sẹ́ni tí jagun tó fohùn ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́. No one battles and entangles himself with the worldly things Tí ó lè mú inú ẹni tó yán lọ́mọ ogun dùn. that will make the one that enlists him to be happy. Bí ẹnikẹ́ni bá sì jà kìdè ládé. And as long as you fight, Bí you kò won't be ṣe crowned pé ó bá jà láì ṣe ẹrù. until you fight according to the rule. Rántí ẹlẹ́dàá rẹ̀. Remember your creator. Nísinsìnyí nígbà èwe rẹ̀. Now in the days of your youth, Nígbà tí ọjọ́ ibi kò ì tí ì dé. when the evil days have not approached, Asán nínú asán. vanity upon vanity, Àti múlẹ̀ mo fò. vanity upon vanity, Ní wàhálà ọmọ ènìyàn lábẹ́ ọ̀run. the toil and labor of man under the sun. Èrè kí lè níyàn jẹ́ nínú gbogbo lálà rẹ̀ What láyé. profit have you in your labor? Èrè kí lè níyàn jẹ́ nínú gbogbo lálà rẹ̀ láyé. What profit have you in all your labor? Ìran kan lọ ó ń bọ̀ ṣùgbọ́n ayé dúró títí láé. One generation goes, another comes, the earth remains forever. Asán nínú asán. Vanity upon vanity, Àti múlẹ̀ mo fò. all is Ní vanity. wàhálà ọmọ ènìyàn lábẹ́ ọ̀run. And that is the toil of man under the sun. When you go to the book of 1 Peter 5:8, you will read it. Tẹ́ ẹ bá dénú ìwé Pétérù kìíní orí karùn-ún ẹsẹ̀ kẹjọ ẹ máa kà níbẹ̀. Now, according to John 10:10, Gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá ti wí. Jesus says, Jésù wí pé this is where Jesus confirmed everything níbi tí Jésù ti fìdí ohun gbogbo múlẹ̀ rèé about Satan. nípa Sátánì. About Satan. Nípa Sátánì. Very wicked. Sátánì ó burú púpọ̀. Very, very wicked. Ó ti burú jù. When we are talking about humiliation, Tí a bá ń sọ nípa ìrẹ̀sílẹ̀. Satan, all this emanated from Satan's kingdom. Ọ̀dọ̀ Sátánì nínú ìjọba rẹ̀ ló ti wá. He's a very strong man. Ó jẹ́ ọkùnrin alágbára. But despite all his strongest or all these strong, Ṣùgbọ́n pẹ̀lú pé ó jẹ́ alágbára tá à ń sọ yìí náà. there is a strongest man. Ẹni tó ní agbára jùlọ wà. That is Jesus. Ẹni náà la pè ní Jésù. Jesus says, Jésù wípé the thief comes not but to steal. olè kì í wá bí kò ṣe láti jalè. That is number one. Àkọ́kọ́ Number ni two, to ìkejì kill. láti pa. To kill your children, Láti pa ọmọ to kill ènìyàn. your wife, Láti pa ìyàwó ẹni. to kill your husband, Láti pa ọkọ ẹni. and to destroy. Àti láti parun. These are the three things he came for. Iṣẹ́ mẹ́ta gbòógì tó wá ṣe rèé. That is his own mission. Iṣẹ́ rẹ̀ rèé o. Now, Jesus now said, Jésù wá wípé my own mission, iṣẹ́ tèmi wá ṣe. this is my own mission. Iṣẹ́ tèmi rèé o. So, if you look at it very well, Tẹ́ bá wá wò ó papọ̀ báyìí. it's not compatible. Kò jọra wọn. It's not compatible. Kò jọra wọn. Satan came Sátánì wá ń to tiẹ̀ steal, láti jalè. to kill, Láti pa. to destroy. Àti láti parun. Then, but I have come. Jesus said, I have come. Ṣùgbọ́n Jésù wípé èmi wá o. Jesus knew what Satan is coming to do. Jésù mọ iṣẹ́ tí Sátánì wá He ṣe. said, but I am talking about myself. Ó right now. pé èmi wá sọ nípa tara mi báyìí o. I, Jesus, Èmi Jésù. but I have come Èmi wá o. that they may have life. Kí wọ́n lè ní ìyè. Life. Kí wọ́n lè ní ìyè. Iyere, Here is life. moriye,
I found life. nínú Jésù mo ti rí iye. In Jesus I found life. Iye máa rèé This is life nínú Olúwa. in the Lord. Inú mi dùn I'm so púpọ̀ mo rí iye I o. found life. Iye rèé This is life. mo rí iye. I found life. Nínú Jésù In Jesus, mo ti rí iye. I have found life. And that they may have it more abundantly. Àní kí wọ́n sì lè ní ọ̀pọ̀lọpọ̀. Abundantly. Lọ́pọ̀lọpọ̀. Look at the work of Satan. Ẹ wo iṣẹ́ Sátánì. Look at the work of Jesus. Ẹ wo iṣẹ́ ti Jésù. Whom will you surrender tonight now? Ta wá ni ìwọ fẹ́ yọ ọ̀ǹda ayé rẹ fún báyìí? Is it somebody that wanted to destroy your life? Ṣé ẹni tó fẹ́ bà ayé rẹ jẹ́ yìí náà ni? Or the person ready to give you life? Àbí ẹni tó ṣetán láti fún ọ ní ìyè? Life in abundant. Ìyè lọ́pọ̀lọpọ̀. Abundant. Tó fẹ́ fún ọ ní ìyè lọ́pọ̀lọpọ̀. Satan has different kind of his strong man has agreed again. Bẹ́ẹ̀ ni Sátánì ní oríṣiríṣi àwọn ọkùnrin alágbára tó ń ṣojú fún. Everyone's life to seize their joy and glory. Ó sì ti yan àwọn aláyànlé ọkùnrin alágbára kọ̀ọ̀kan sínú ayé ẹnì kọ̀ọ̀kan wípé ẹ lọ já ire wọn gbà àti ògo wọn. Satan has different kind of his strong man assigned against everyone's life to seize their joy and glory. Àní Ọlọ́run Is Satan. àní Sátánì ó ti ní àwọn ọkùnrin alágbára òkùnkùn tirẹ̀ Ó tó yàn. ti yàn wípé ẹ̀yin ẹ máa ṣẹ̀ṣọ́ lórí lágbájá ògo rẹ̀ ire rẹ̀ ẹja gbàmọ́ lọ́wọ́. Anywhere you are going to, Ibikíbi tó bá lọ Satan is following you. Sátánì tẹ̀lé ọ lẹ́yìn The Spirit of God is following you. bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run náà tẹ̀lé ọ. Anyone you bow down for Èyí tí wọ́n bá fẹ́ tẹríba fún will reign over your life. òun ni yóò jọba lórí ayé You rẹ̀. need to be very careful. O nílò láti kíyèsára o. You need to be very careful. Kó kíyèsára To some people, fún àwọn ẹlòmíì. it's a spirit husband. It Ọkùnrin is a alágbára spirit husband. tí a yàn ti ẹlòmíì tàbí obìnrin míì òun ni ọkọ ọ̀run. You'll be having sexual intercourse in your dream, A máa bá ní àjọṣepọ̀ lójú oorun. emanated from Satan's kingdom. Ọ̀dọ̀ Sátánì lèyí ti wà. Once you discover this, Tó bá ti rí èyí mú I will tell you what to do. màá wá sọ ohun tó ṣe fún ọ. Then, woman husband, Á wá fún ọ ní ọkọ ọ̀run. for not to enjoy their marriage, Á fún ọ ní ọkọ ọ̀run kán má bàa lè rí ọkọ tayé fẹ́ ṣùgbọ́n tàbí pé kán má gbádùn when you are in ìgbéyàwó your wọn. dream, Tó bá ń bẹ lójú àlá the spirit husband, ọkọ tọ̀run you will love him more than your husband. wàá here in the fi world. ìfẹ́ hàn sí púpọ̀ ju ti ọkọ rẹ inú ayé lọ. When you are having sexual intercourse with him, Tó bá bẹ̀rẹ̀ sí bá ní àjọṣepọ̀ ìyẹn you ọkọ will ọ̀run. enjoy that strong man more than your own husband here. Ìbálòpọ̀ pẹ̀lú ọkọ ọ̀run yẹn wàá gbádùn rẹ̀ ju ọkọ tara lọ. Such a person need to fight and ban the strong man. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ní ogun yìí ó gbúdọ̀ já ìjà gidi pẹ̀lú ọkùnrin alágbára yìí. To some men, Fún ẹlòmíì it is their household or ancestral spirit who is monitoring their glory. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kẹ̀dẹ̀ẹ̀rẹ̀ ọkùnrin alágbára tán yàn tí wọ́n òun ni irúnmọlẹ̀ ìdílé wọn àti ẹ̀mí baba ńlá ìdílé wọn àwọn ni yóò máa ṣẹ̀ṣọ́ kiri lórí rẹ̀. Monitoring his glory. Wọ́n á máa tọpinpin lórí ògo rẹ̀. Because ancestral spirits Àwọn ẹ̀mí baba ńlá ẹni be monitoring your glory like this. wọ́n á máa tọpinpin ògo ènìyàn kiri. Peradventure you are being born Sango village or Sango or Osun or all these things. Bóyá wọ́n bí ọ ní ìlú tàbí ilé tán ti ń sin Ṣàngó tàbí Ọya tàbí oríṣiríṣi bẹ́ẹ̀. The spirit of that village Ẹ̀mí ìlú yẹn or that your compound, your father's compound, tàbí ti agboolé bàbá rẹ̀ where you have been born, ibi tí a bí ọ sí yẹn will be monitoring you, wọ́n á máa tọpinpin ayé rẹ̀. monitoring your glory. Wọ́n á máa tọpinpin ògo rẹ̀. Some have been born through Ogun. Òmíì ipasẹ̀ Ògún náà ti bí sáyé. Some have been born Sango. Ẹlòmíì Ṣàngó house. ipasẹ̀ ìdílé oníṣàngó náà ti bí sáyé. The spirit of Sango, the spirit of Osun, the spirit of Egungun, that is a masquerade, will be following you
follow, monitoring your glory. If you don't deal with that kind of spirit, you can end up with nothing. bẹ́ẹ̀ ni ẹlòmíì ẹ̀mí tó ń yọ lẹ́nu ẹ̀mí Ṣàngó ẹ̀mí Ọya àwọn ẹ̀mí egígún ilé wọn la máa yọ lẹ́nu kiri tírú ẹni bẹ́ẹ̀ ò bá mú ìyá ìjàjà kó sì borí ọkùnrin alágbára náà kò ní gbádùn ayé rẹ o. All this emanated from Satan's kingdom. àti ọ̀dọ̀ Sátánì ní gbogbo ẹ̀mí sì ti wá. The strong man, ọkùnrin alágbára náà. some people need to deal with witchcraft or wizard spirit. ọkùnrin alágbára tí àwọn míì nílò láti bá ja ogun gidigidi òun ni ẹ̀mí àjẹ́ àti ẹ̀mí oṣó. The kind of the strong man you need to deal with. ọkùnrin alágbára tó nílò láti bá jà. Witchcraft, ẹ̀mí àjẹ́. wizard, ẹ̀mí oṣó. sorcerers. àwọn aláfọ̀ṣẹ́. Sorcerers. aláfọ̀ṣẹ́. They'll be going like this, wọ́n á máa lọ kiri. monitoring your glory. wọ́n á máa tọpinpin ògo rẹ. They have a small glass like this, wọ́n ní gíláàsì kékeré kan. mirror glass. gíláàsì tán fi ń wojú kékeré kan àwòjíji. Once they say some incantations, tán bá ti pe ègèdè kan sínú rẹ̀. then your picture will reflect there. bẹ́ẹ̀ ni àwòrán rẹ yóò farahàn nínú gíláàsì. Eh? This lady, she has taken it. ọmọbìnrin ti It's lóyún. under pregnant. Oh. ó ti lóyún ni. They will use their own incantation, wọ́n wá lo ọ̀fọ̀ wọn use their power, àti agbára wọn. PM. Before you know it, kó o tó dà mọ̀ the pregnancy will just come down. oyún á ti jábọ́. Because all this power emanated from Satan's kingdom. nítorí àwọn agbára wọ̀nyí the wọ́n strong man. ṣẹ̀ wá látọ̀dọ̀ Sátánì. You must pray very well to ban them. o ní láti gbàdúrà gidigidi To láti cancel gbé them wọn in your dè. Jesus said something in the book of Matthew 11:12. Jésù sọ kankan nínú ìwé Matthew orí kejìlá. He said, from the days of John the Baptist ó ní láti gba ayé Jòhánù Baptisi until now, títí dìsínyìí. the kingdom of God suffers violent, and the violent take it by force. láti ìgbà ọjọ́ Jòhánù Baptist wá títí ó fi di ìsinsìnyí ní ìjọba ọ̀run di ìfi agbára wọ̀ àwọn alágbára ló sì fi ipá gbà á. By violence or pẹ̀lú with ipá violence, pẹ̀lú ipá you must take back your glory. ó gbúdọ̀ já ògo rẹ̀ gbà padà. By force, by fire, by force. pẹ̀lú iná pẹ̀lú àrá kó gbà á padà. Because Satan nítorí pé Sátánì came to steal, to destroy. ó wá láti pa láti jalè. All this witchcraft we are talking about gbogbo àwọn oṣó àtàjẹ́ tá à ń sọ yìí gan. emanated from Satan's kingdom, ọ̀dọ̀ Sátánì náà ti wá sẹ́. and their job is to bastardize your life too. iṣẹ́ tó sì wá ṣe ni láti bà ayé ènìyàn jẹ́. Don't ever joke with your life. má fi ayé rẹ ṣàwàdà. Don't joke with your life. má fi ayé rẹ ṣàwàdà. Don't joke with your life. Oh. má fi ayé rẹ ṣàwàdà. Somebody came to me. ẹnìkan tọ̀ mí wá. The man was afflicted in 3 ways. a pọ́n ọkùnrin lójú ní ọ̀nà mẹ́ta. The man could not see. kò ríran. He was blind. afọ́jú ni. Number 2, ìkejì. he could not walk. bẹ́ẹ̀ ni kò lè rìn. Number 3, ìkẹta. he could not talk. bẹ́ẹ̀ ni kò lè sọ̀rọ̀. What kind of life is that? ẹ wo orú ayé burúkú wo Somebody who ni. cannot see, èèyàn ò lè ríran. cannot walk, bẹ́ẹ̀ ni kò lè rìn. and he cannot even talk. kò tún lè sọ̀rọ̀. To say that I'm hungry, problem. láti sọ pé bí mò ń pa mí wàhálà. Hey, I'm feeling headache. Oh. orí mà ló ń fọ́ mi o. kò lè sọ He jáde. cannot talk. kò lè sọ. If the man is feeling headache, bí orí bá ń fọ́ péré. he will tell his wife, a kàn máa ṣẹ́wọ́ sí ìyàwó náà ni pé a máa fọ́ ọkàn orí. a máa ṣàpẹ́ pé nǹkan báyìí báyìí. look at the way Satan steal his glory ẹ wo bí Sátánì ṣe and his jí ògo health. àti ìlera rẹ̀. Don't joke with your life. má fi ayé rẹ You ṣàwẹ́wà. must take everything by fire, by force ṣé from ni kó Satan. fi pá gba You gbogbo must rẹ̀ not lọ́wọ́ allow Sátánì. him. Don't allow him to just go away like that. má jẹ́ kó lọ lọ́fẹ̀ẹ́ lófò bẹ́ẹ̀. ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa olùgbàlà gbé mi sókè lójú wọn. ọ̀rẹ́ mi kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú. ṣé kò tó rò ni. bíi ti bò ó. ìwọ náà wò kò síṣẹ́ kò sọ́kọ
kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoluyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajelogo ketu lagos. fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803 629 7770. ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe.